Sir. Good afternoon. So, sir, sorry for disturbing you. We are copper of the state, and we are here to serve this town. So, ẹ káàsán bàbá. Ohun tí ẹnìkejì mi ń gbìyànjú láti sọ ni pé agùnbánirọ̀ ni wá nínú ìlú Ìbàrà. Àwọn tí máa ń ṣèjọba wọn. Bẹ́ẹ̀ ni bàbá. Ọ̀kàrì mo ti ń wàásù rẹ̀. Bẹ́ẹ̀ ni bàbá. Ọ̀kàrì. Ní ọjọ́ mẹ́ta sẹ́yìn a rí i pé wọ́n ń ṣe ọdún òòṣà nínú ìlú yìí. Ṣé Èsì Ògún? Bẹ́ẹ̀ ni bàbá. Aláwòrò dà? Bẹ́ẹ̀ ni bàbá. Sí ò sí o? Kò sí bàbá. A ti ẹ̀ fẹ́ mọ̀ nípa òòṣà yìí ni bàbá. Èsì Ògún Aláwòrò dà? Eégún ńlá náà alágbára ni òòṣà ńlá. Òòṣà ńlá tí ń jà ńlé tí ń tọwọ́ bara oko lójú. Òòṣà ńlá nù. Òòṣà ńlá nù. Ẹ dákun. Ṣé ò sí nǹkan kan? Kò sí nǹkan kan bàbá. Ọ̀dà. Ń sọ díẹ̀ fún yín bẹ̀. Ẹ ṣeun bàbá. Nígbà kan báyìí. Ifá yìí ń kùn kábíyèsí. Ọ̀tún. Ifá kùn. Wọ́n ló ń kùn. Agbénáwojú eégún kọ́ sí àwò. Agbénáwojú eégún. Agbénáwojú eégún jẹ́ ká wò ó. Ifá rẹ̀ wò ó. Àwòjọ kàmákàmá. Káwò kejì. Ifá ọgbọ́. Agbénáwojú eégún. Ó bá ṣe inú wí. Tó bá jẹ́ pé òun ni oyè ìtọ́sí yẹ ká mọ̀. Awo sọ̀rọ̀. Kábíyèsí. Ó gbé alára lélẹ̀. Awo yóò yọ. Ó gbé alára. Ohun tá a wá lọ́dún gbọ́. Àti ìyá bọ̀. Ó ti jóyè. Ó jẹ́ oyè. Ọba tó tó bẹ́ẹ̀ rú ọba rẹ̀ rẹ̀ àti ilé ìbá ọ̀nà. Ó ti jóyè. Kábíyèsí. ẹkú wẹ́dẹ̀. Ẹkú ọdún. Awo. Kábíyèsí bàbá. Yóò yẹ ọ́. Adúpẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀. Yóò yẹ ọ́. Kábíyèsí. Yóò yẹ ọ́. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé èmi ọdún wa. Kábíyèsí, bínú mi ṣe dùn tó láàrin ìlú lónìí. Tó ń bá gẹ̀ṣe nínú mi wọn ní kọsẹ̀. Kábíyèsí ẹ jẹ́ ká ṣe bí wọ́n ṣe ń ṣe é.
kó lè rí bí wọ́n ṣe rí. Bẹ́ẹ̀ni. Kábíyèsí ẹ jẹ́ ká máa bẹ́tò lọ. Ẹ jẹ́ ká máa bẹ́tò lọ. Ẹ̀yin ìlú. Kábíyèsí. Akíntọ́lá. Kábíyèsí. Báwo nínú rẹ ṣe rí lé ní ṣé ká máa bẹ́tò lọ? Kábíyèsí. Ṣé mọ̀ kọ́ mọ́ ń lọ àwa? Bẹ́ẹ̀ni. Àníjẹ́ òtún. Bẹ́ẹ̀ni. Níbo ni jẹ́ kí bẹ́ẹ̀ ti fẹ́ ṣe ilẹ̀ ṣéun? Àbí? Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe ilẹ̀ ti ṣéun. Yóò sì dáa fún ọ. Ó ti dáa. Àgbàdo ó dalẹ̀. Àmọ́ àwọn bàbá tiwa lọ́mọ̀tàn lù yìí. Bẹ́ẹ̀ni. Lọ́mọ̀ ṣe lù. Bẹ́ẹ̀ni àwọn bàbá wa ló tẹ̀dọ̀. Àwa ló sì mọ̀ bá ti ń ṣe é. Níbi àfi pamọ́ sí àwa lọ́mọ̀. Bẹ́ẹ̀ni. Ibi tá a dẹ̀ ti tutù àwa lọ́mọ̀. Bẹ́ẹ̀ni. Àgbà yóò sì ní darí. Wọ́n bá mi kí kábíyèsí o. Ẹ̀gbọ́n òkèlè yìí foyórí rẹ̀ àdìdé. Yóò yọ. Mo ní mo súnmọ́ bọ́ níwọ̀n ẹgbẹ́ ẹ̀fà o. Mo jìnnà sọ́bà níwọ̀n ẹgbẹ́ èje. Àwọn bàbí lọ bá àpamọ́ forí balẹ̀ ẹ̀fájú ni lọ. Ọ̀tún iṣẹ́ ọba pẹ́ ni ẹnìkan. Bẹ́ẹ̀ni bàbá, ó ti yá ni o. Lóògùn ọbẹ̀ o. Òrè o. Kájáwé ìyọ̀hún. Bẹ́ẹ̀ni. Kájàyè lórí. Bẹ́ẹ̀ni. Ẹ̀yin ìlú. Ẹ ti yá. Ṣé kájà? Ẹja. Ọ̀yà. Ó ti yá ni òrè. Bẹ́ẹ̀ni. Òrè o. Ajáwé ìyọ̀hún náà lórí o. Bẹ́ẹ̀ni. Gẹ́gẹ́ bí aláwòrò idà. Ìlú ẹlẹ́yìn. Tìlú ẹlẹ́yìn wa níyìn. Bẹ́ẹ̀ni. Ìlú ó máa rójú o. Òrè. Àṣẹ ni. Bọ́ ọba ti ń lọ, ọ máa lọ rí. Ọba ti ń bọ̀, ọ máa bọ̀ rí. Ìṣàkọ́lẹ̀ wa yóò túbọ̀ bá. Bàbá ti fún ni ní idà. Bẹ́ẹ̀ni. Àtúnfi sórí rẹ̀. Òrè o. Àṣẹ o. Musa. No. Aláwòròdà. Kábíyèsí. Aláwòròdà tuntun ti ìlú ẹlẹ́yìn. Kábíyèsí. Àfi ọjọ́yè lónìí ìlú arójú. Àfi ọjọ́yè lónìí ìlú aráyè. Ẹyẹ á máa ké bí eku. Ẹyẹ á máa ké bí ẹyẹ. Ilé arójú. Àní lọ sẹ́yìn mọ́ o. Wàá máa ṣẹ́gun, wàá máa jagun, wàá máa ṣẹ́gun. Wàá máa kó ìṣákọ́lẹ̀ wálé. Wàá máa kó èrè ogun wálé. Eku a máa ké bí okun o. Jẹ́ pẹ́. Iná bàbá rẹ ní jẹ́ tí ìgbàgbọ́ ṣe jẹ́ rẹ pẹ́. Ó ti rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni àbí kò rí. Ó ti ṣe bẹ́ẹ̀. Aláwòrò idà. Ó ti ṣe bẹ́ẹ̀. Ó ti ṣe bẹ́ẹ̀. Kábíyèsí. Ẹ máa pé kó ṣẹ. Ẹ máa pé kó ṣẹ. Ọ̀dẹ̀ oko pẹ̀ràn. Ẹran kìlọ̀ dẹ̀ pa. Musa. Kábíyèsí o. Ọba tó tó bí aró. Ọba rẹ̀ bí òsì. Alànà ni ó bèèrè. Ìwọ lọ́ba tó. Mo lọ sílé bàbá rẹ̀, mo pè é lórúkọ. Orúkọ là á fi pọba ládé. Bẹ́ẹ̀ni. Ìwọ lọ máa gbéná wojú eégún. Ọmọ ẹbíyà. Ọmọ epo tí lájà ọbẹ̀. Bọ́ọ̀lì ọ̀pùpọ̀ mi ní Yẹ́mọdé náà. Má tètè yìí ní bá wà ní sànílò. Kábíyèsí. Àlà ni ó bẹ̀rẹ̀. Yóò jẹ́ ọ. Ìlú wa ó wà ní bàjẹ́. Ẹni ó máa ké bí ẹyẹ.
rógun jà. A sì máa ṣẹ́gun. Àwọn agboolé ẹlẹ́sẹ̀ odò àríwọ̀ bóyá wọ́n wà ń gbàgede. Ẹ máa gbé kó sẹ́. Àṣẹ. Ẹ máa gbé kó sẹ́. Àṣẹ. Ọ̀dẹ ló kó pẹ̀rọ. Àṣẹ. Ikú oré wa kété o. Àṣẹ. Karùn oré wa kété. Àṣẹ. Ẹ ṣe mo mọ̀ dúpẹ́. Wọ́n ní tá à ń bá ń joyè, tá a bá ti rí yèyè, tá a rọ́dán ewé ọ̀dán, tá a làgbà àkókò ni. Bẹ́ẹ̀ni àkókò lọ́gbà. Yóò yẹ jáwé àkókò lébi lórí. Yóò mọ lórí bí èsì wà pẹ́ fún wa. Ẹ̀mí olórí àágùn. Fún òye àsìkò tí yóò ní dàrú. Ó sì yóò máa dà sí. Àwọn ará àdúgbò ẹ̀sàkẹ́ àárí wọn. Tí wọ́n wà ní gbàgede, à á lọ dúpẹ́ lọ́wọ́ wọn. Jíjẹ mímu ti wà o. Wọ́n ti lọ dé ìjà náà o. Ìwò pápá, ìwò lọ. Ìwò pápá. Wọ́n ti lọ dé ìjà náà o. Ìwò pápá, ìwò lọ. Wọ́n ti lọ dé. Mẹ́mọ̀ lè fogún rọ́ sílẹ̀. Ẹmu ìmọ̀lẹ̀ fòkúrọ̀ sílẹ̀. Mo wá mẹ́mu mo dàbí ẹmu. Ẹmu ìmọ̀lẹ̀ fòkúrọ̀ sílẹ̀. Ẹ̀bọ̀ ògidì ẹmu lẹ́mu. Ẹmu ìdápọ̀. Ògidì mú. Ìṣèlú sápẹ́. Tí èèyàn bá tún táyé ìlú wa, ọ̀dọ̀ ọmọ olówó bíi ìjẹ̀bá yìí ní ìlú yà sí. Àjọyà ni. Ẹ ti ẹ̀bẹ̀rẹ̀ ayé jíjẹ. Ọ̀dọ̀ ọmọ olówó ní yà sí. Ayé tẹ̀ ṣe bẹ̀rẹ̀. Àwọn wo nu? Àrífẹ́. Níbo? Níbi táwọn olówó, àwọn èèyàn jàkẹjà. Àwọn kìíní lọ́sàn fẹ́ jókòó. Ẹ̀jọ̀ ìbò lẹ fẹ́ jókòó sínú. Ẹ̀gbẹ́ gbọ́n. Ẹ máa lẹ́ o. Bọ́ọ̀ bá ṣe pé ẹ̀kọ́ ẹ fẹnu ọ̀ra. Bọ́ọ̀ bá ń ṣe àìfinipinna ìfihàn péyàn. Ṣé mo wá kéré ni? Kí n mara àgbo sán bàtẹ́ wọ̀ nù. Ládùúrú mi bí mo ti tó ẹ̀rín lórí ìjókòó. Ẹ fẹ́rẹ̀ lóògùn dì mú. Ojú yín fọ́. Ẹ tẹ̀ ẹ yìí. Ìyá ẹlẹ́mu. Ẹ fún alẹ́mu. Kíní kan rún o. Níbo? Bẹ́ẹ̀ wò la rí fi. Ìyá ẹlẹ́mu. Ẹ jọ ẹ fún alẹ́mu. Ẹ máa gbá wọn àkídàní dání. Ẹ mọ̀ wọ́n bẹ́ẹ̀. Ṣé yìí tá a ti mú? Àbẹ̀wò ló tún kù. Bóyá tọ́jú ẹmu pamọ́ lọ fún ẹ ní. Ìyá ẹlẹ́mu ẹ fún alẹ́mu. Olówó ti ra gbogbo ẹmu tán látòrí ọ̀pẹ. Ọ̀kadìmọ̀dé. Kò sí ẹmu fún akúṣẹ̀, pálíkà, ọ̀rọ̀ ń pọ̀. tẹ̀yìn. Ìyẹn àwa náà. Ògún dì mú ọ̀rọ̀ náà. Ògún dì mú. Bẹ́ẹ̀ wò mọ̀ pé gbogbo agbára tí olówó bá ní ológun ní pa. Dáadáa fọ́. Bàbá rẹ̀. Ológun bí rẹ̀ yàrá. Èmi wá. Tó o bá lówó họ́ lóògùn. Owó la fi sọ́ọ̀gùn. Owó ká owó kọ́ ẹ̀ olówó olóòdó. Kí ló tún fẹ́ ní? Àwọn akẹ́kọ̀ọ́ mi jẹ́ ọ̀kadìmọ̀dé. Ẹjọ́ ẹmọ èyí. Kábíyèsí o. Kábíyèsí. Ẹyin ìlú mo máa rí yìí, kà sí nǹkan bí. Nǹkan bẹ. Kábíyèsí nǹkan bẹ. Kábíyèsí. Pásá ò fúnra, pásá jáná o. Àjà ò fúnra, àjà jìn. Bẹ́ẹ̀ni ọ̀fun lóye. Bónílé ò bá dẹ̀ fúnra kábíyèsí. Olè ní oko. Ẹ ṣe àwò. Kábíyèsí. Iná ń jó lórí kókó. Wọ́n láwọn kan bọ̀ wá jà wá lógun lẹ̀. Bí mo sì ti ń gbọ́ ọjọ́ ìjà ni ó jẹ́. Kí ni jogun? Kí ni ọmọ adárágbá ní ọjọ́ máa kú nínú? Ìrọ́wọ́ kú òkú parí. Ẹni tó bá lòun kò wá lógun irú wọn dàbí dẹ̀pẹ́ ni. Irú wọn á fi wọn fi tábà ni. Àwa ìrọ́wọ́ ìyálóde àwa ń fi ọ̀rọ̀ àṣà sí pátábà ni. Bẹ́ẹ̀ni. Kò sóhun tó lè fi wọn. Nílùú wa. Bẹ́ẹ̀ni òṣòye. Torí kí ló bá
jìyà ńlá ṣe yá má jìyà lọ́fà ńlá fi lákìkanjú ní balógun nínú ìlú yìí aláwòrán idà ẹgbẹ́ nínú ìlú ẹjẹ́ ránṣẹ́ pa aláwòrán idà. kẹ́rí gbogbo ohun tí ẹ̀wọ̀n ò lẹ̀ tí wọ́n sọ kalẹ̀ ìtọ́gẹ̀dẹ̀ ni. bẹ́ẹ̀ni òtó sáńlá yàrá tí òdòdó dé tẹ̀lé ẹ̀já kò wù ṣé bí àmọ́ aláwòrán idà wa ó tún gbàgbà sùn lọ́yẹ́. bẹ́ẹ̀ ni kábíyèsí. ó mọ̀ tàbọ̀gbà ó mọ̀. ṣé bá jẹ́ bẹ́ẹ̀ ó sì kábíyèsí kò jẹ́ aránṣẹ́ pé aláwòrán kábíyèsí ẹni á pe aláwòrán idà. bẹ́ẹ̀ni ọ̀tún rèé ìyálòde rẹ̀. abẹ́rẹ́ rí. orí ìyálòde kó tó pé òsì oyè pé kò so. kábíyèsí. ó ní kátikáti. ẹni ká ránṣẹ́ pé àwòrán. ọ̀dà kábíyèsí. owó làwòrò. aláwòrò ọ̀dà ló fẹ́ pè kì í ṣàwòrò. aláwòrán idà. mo ní kára ìyálòde rẹ̀. kábíyèsí ká pè kábíyèsí o. èmi ni ọmọ olókojú oògùn aláwòrán idà kí n lọ jíṣẹ́ fún kábíyèsí. ọ̀dà kábíyèsí. èmi ò jíṣẹ́ ọmọ ẹ̀kọ́ yíyà sọ ni mi ò kú mi ẹ̀kọ́ yíyà sọ ni mi ò máa dìgbà kú mi tó tẹ̀mí ó jẹ́sẹ̀ èmi ò bẹ̀rẹ̀ ogun èmi ò bẹ̀rẹ̀ ogun mi ò bẹ̀rẹ̀ ogun. Kí ló ṣe ẹ́ tójú ẹ̀kọ́ rẹ lọ́wọ́ báyìí? Mebí ògùn dì í mú ni, gbogbo ibi tí bá ti rìn sínú àbá ẹ, gbogbo ibẹ̀ ni ó ti mọ́ paru, ọmọ bàbá tí ò lówó, ọmọ bàbá ò lòṣì. Bàbá mi, ẹja dóògùn o. Gbọ́ o, mo máa ń sọ fún ẹ wípé jíjọ ẹ̀kún tèmi tójó kọ́ o. Bàbá mi ó ti ń jọ ojo, bàbá mi ó ti ń jọ ojo. Ṣojo, ọmọ olúlu làwọn àti ìfẹ́ kó tú. Mo sì fẹ́ kékeré kan yé èèyàn mọ̀ yìí o. Bọ́ bá tó àkókò àti ṣu, ọ̀rọ̀ là. Bàbá mi, ó ti tó àkókò, ẹ jẹ́ kó ògùn jáde nínú bàbá mi. Àwọn akọ́là gbèjà ara wa. Bàbá mi, mo wí fún o, bá ṣe wà ń lé ẹmu, lóòótọ́ tó ń bú wa lọ́tún ní ń bú wa lósì. Àmọ́ mo wí fún mo ní bàbá wa ti sọ wípé ká má bàa fa ohunkóhun, òun ló jẹ́ kí n. Bàbá mi, kí ni kókó ògùn tá a kó nu ilé, tá a lè dóògùn wò? Bí tí ì ṣe pé mi ìfẹ́ tàpá sókun yín ni, yín ti nà án gan. Èso ògùn, wo, gbọ́dọ̀ gbọ́kọ̀jà o, gbọ́dọ̀ gbọ́kọ̀jà o. Ìfẹ́ tàpá sí nínú ẹni jẹ́. O gbọ́dọ̀ gbọ́kọ̀jà o. Tó bá ti tó àkókò, àwọn alálẹ̀ ògbèjà wa. Ìfẹ́ tàpá sí nínú. Ilé ní kọ́ wọn lọ bẹ́ẹ̀ ni gbọ́dọ̀ jẹ́ kó tó. Ọjà. Ìjáwá ṣe kọ́ dáadáa. Àwọn aráàlú lọ́rọ̀ wọ́n fẹ́ máa dàgbù. Kábíyèsí ní kí èmi aláwòrán ìta kí n lọ kọjú ogun. Èmi ò wá ní kúkú ìwọ ló ń lọ. Ìwọ ló káwọ́ ẹsẹ̀ lọ. Ṣé wọ́n ṣàkà? Ẹ máa ti nábọ̀ wọ́n ní ká máa rú ìlẹ́nu. Ṣé o ti gbọ́? Torí bí asáré tètè ló ń kọ́ tẹ́tọ̀. Àǹtẹ̀rẹ̀ ló ń kọ́ tẹ́tọ̀ wọn yàn. Wọ́n ní àgbà káwọn ní àmọ́ àmọ́ láyé kí ni mo láyé gúnlẹ̀ ọ̀rọ̀ ẹ̀ wọ́n ní agbá tó wọ́n ní àmàmà wọ́n lẹ́yẹ kí ni wọ́n lákàlà pàtó ní ọ̀rọ̀ rẹ̀ ń ṣàkàlà pàtó. wọ́n ní apáàpá wọ́n ní àmàmà wọ́n lẹ́yẹ kí ni wọ́n ní kọ̀wé ni mo ní tó bá ti kọ̀wé ló ti gẹ́rọ̀ ṣẹ̀. ẹni mọ̀ mí ò kò mí ẹni kò mí ò mọ̀ mí ògún lákàyé ọ̀sìn mọ́lẹ̀ òlómi sílé fẹ̀jẹ̀wẹ̀ òláṣọ sílé fímọ̀ kí mọ̀. bó o bá fẹ́ mi mi ò fẹ́ ẹ bá fẹ́ bàbá. bókè rẹ ò bá wá mọ̀ mọ̀ tèmi ò wókè ẹ̀ tó ń gbọ́
ìfẹ́ rẹ̀ pa mí bí ọtí. Ẹ ṣàmọ̀ pé mo ti lọ́kọ ńlé. Ti lọ́kọ ńlé? Bẹ́ẹ̀ ni. Ṣé mo lọ́ọ̀ lọ́kọ ni? Ẹ wá síbi ìgbéyàwó wa lẹ́jọ́ kìíní àná. Ẹ̀yin gbà tó ṣe ìgbéyàwó ṣe bí mo wá bẹ̀ mo wá náwó. Bàbá. Tí mo wá náwó bí akọ̀dà. Ọmọ yín náà kọ mi. Ọmọ mi wà nílé. Èjìwù mi wo àti ta nìyẹn. Èmi àti bàbá mi. Bàbá aláwòrán dà. Bàbá aláwòrán dà. Dé ojú mi kí ló ṣẹlẹ̀? Bàbá náà ni. Ó yọjú ràn. Irọ́ bàbá mi ò jẹ́ mi ò jẹ́. Kí ló dé tó jókòó sínú yàrá fún? Ohun èjìwù mi ni mo gbọ́dọ̀ jẹ́ fún ìta. Èjìwù mi. Bàbá. Ògbó mi. Bàbá. Ògbó mi. Bàbá. Bàbá mi ò jẹ́ yanjú ràn. Ọ̀bọ. Bàbá. Ọ̀bọ ní ọ̀bọ ṣíọ̀ṣíọ̀. Bàbá. Ọ̀bọ ṣíọ̀ṣíọ̀. Bàbá. Kí n máa sọ̀rọ̀, o lè padà sínú yàrá. Bàbá ohun èjìwù mi mo gbọ́ tó rí. Tó ṣe yìí. Bàbá. Ògbó mi. Bàbá. Ànàmú tèmi ti mú gbogbo àwọn ará ẹ̀ lọ́gà mi ti mú. Bóyá bẹ́ẹ̀ sẹ́. Bàbá aláwòrán dà. Bàbá. Bẹ́ẹ̀ sẹ́. Bàbá ó dùn mí. Ó dùn mí. Bàbá ẹ má ti bẹ́ẹ̀ ṣe tó ṣẹlẹ̀ báyìí. Bàbá ẹ má ti bẹ́ẹ̀ ṣe tó. Ọwọ́ nù ẹ àbí. Bàbá mo. Ìyàwó ẹ ní mọ̀nà ká ẹ̀ wá gbé bá mi nù. Bàbá ìjọ bàbá ẹ má ṣe bẹ́ẹ̀ bàbá ẹ má ṣe bẹ́ẹ̀ ṣe tó. Ẹ má ṣe bẹ́ẹ̀ ṣe tó. Bàbá aláwòrán dà. Bàbá ẹ má ṣe bẹ́ẹ̀ ṣe tó. Bàbá ìjọ. Bàbá. Kádàmú bàbá rẹ̀. Bàbá mi. Bẹ́ẹ̀ lọ tó mú bẹ́ẹ̀ lọ sí o. Bẹ́ẹ̀ wá. Ó dà kí ṣé wọ́n ti ṣe èmi. Àdá fún wa. Ẹ̀mí tó kọ́ ní àdáda rẹ̀ bí wà kiri lórí Ikú ni ó pa òkèlè. Ajá ìdílé ọ̀dí ìmọ̀dẹ̀, àgbo ìdílé ọ̀dí ọ̀rọ̀, kẹ́gbẹ́ rò sí bẹ́ẹ̀ lò kẹ́gbẹ́. Ọ̀tún mi àbá, bó ló dé bá fún mi lálẹ́dẹ̀ àbá, òsì mi àṣẹ, bó ló dé bá fún ọ lálẹ́dẹ̀ àṣẹ, àtọ̀tún, àtòsì. Ikú tí a pa lẹ́lẹ̀ ní ọ̀tẹ̀ mi òkè bẹ́ẹ̀ lò sí bẹ́ẹ̀ lò kèké gbẹ́gbẹ́ agbá mi ò tó gún agbá mi ò sì kìkì oògùn. Kádà fún ọ. Èmi tí mo rọ́ṣà tó gún tí mo dúró tó gún jìgẹ́ ní tó gún. Èmi jẹ̀jẹ̀ gbogbo rẹ̀ kílẹ̀. Èmi òkè bẹ́ẹ̀ lò sí bẹ́ẹ̀ lò kèké gbẹ́gbẹ́ agbá mi ò tó gún agbá mi ò sì kìkì oògùn. Òótọ́ tá a bá ti bímọ ewúrẹ́ ní dìde. Òótọ́ tá a bá ti bímọ àgùntàn ní dìde. Okùn àgbẹ̀ ní pàgbé dìde. Wọ́n ṣe dákọ ni. Àṣẹ. Àṣẹ ògún lákà yóò ṣì mọ́lẹ̀. Olómi sílẹ̀ fẹ̀jẹ̀wẹ̀. Òlájọ sílẹ̀ mi mọ̀ kí mọ̀ bóyá. Kó kodò tí yóò mìnìmìnì. Ó bá dá mi. Ikú o. Ìwọ ilẹ̀ mo ti bá mu lẹ̀ ọ̀gbúdọ̀ dá mi. Mo ti mọ ọkọ̀ tó gún jẹ́. Lákà yóò ṣì mọ́lẹ̀. Ẹ jẹun tó ní wọn rán. Koríko lọ́dọ̀ tí rú mìnìmìnì. Mọ́dẹ̀ yìí. Kọ́ọ̀gù lónìí. Èmi. Ẹ̀yin ilé ayé yìí dà. Iná! Àrà! Ẹ̀yin bẹ́ẹ̀ jẹ́ ìjà parapọ̀. Ikú ní ọkọ̀ òkè pẹ̀lú ọ̀sìn. Sí bẹ́ẹ̀ lò kèké bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ tó sì kìkì o. Òótọ́ tá a bá ti bímọ ewúrẹ́ ní dìde. Òótọ́ tá a bá ti bímọ àgùntàn ní dìde. Okùn àgbẹ̀ ní pàgbé dìde. Wọ́n ṣe dákọ ni. Inú mẹ́lẹ̀ lẹ́mẹ̀ẹ́dẹ́, ọ̀rọ̀ dẹ́dẹ́ méjì dẹ́. Ikú tẹ́ palẹ̀ lẹ̀ ní ọ̀tẹ̀. Ẹgbẹ́ bẹ́ẹ̀ lọ sí bẹ́ẹ̀ lọ kí òkè bẹ́ẹ̀ yìí. Ẹgbẹ́ mi ò tó kú. Ẹgbẹ́ mi ò ti kíkẹ́ o. Ilé mi gbé mi ilé yá o. Àṣẹ. Ẹ̀yin ọmọ ogun mi dà. Ìwọ ibi ìyá ọ̀yà pàmò ọjà.
èkó rẹ̀ tí rẹ̀ ìgbà ọlọ́mọdé wọ́rọ́wọ́rọ́ gbáko erigorí igi téńté kàríkẹ̀ gbájú ọ̀run kàrà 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 gbónúgbó ipò ògúnrẹ́bẹ́tẹ́ àjànàkú ipò òkú. ẹ̀yin dà ẹ káàbọ̀. ẹ káàbọ̀ ẹ kúrè yàtọ̀ ayé gbè olékàbọ̀ kò ní gbè ògbómi lẹ́kẹ̀jẹ̀ rẹ gbè ọmọdé ní sùpà kọ́ ọmọ àgbẹ̀ ní sùpà ìlú kéèkù àgbà ní wo ọmọdé jẹ olórí òògùn mo kú rẹ lágbàlá pẹ̀lú àwọn ẹrú àtẹrù. ogun ò dàbí iyán ogun ò wá dàbí ẹ̀kọ ogun ò wá dàbí kásù tóbi ẹni ká máa rún bàbá mo sáré kó àwọn ẹ̀kọ́ wálé. mo padà wá rojú ogun pé kí n lọ wá àwọn kan kù mo fi lé àwọn ìṣẹ̀pẹ́ igi yìí. ló bá fẹ́ ló bá káàbọ̀ ẹ káàbọ̀ ẹ lọ máa ṣe mo fẹ́ tó di àwọn. ló bá fẹ́ o. àwọn ọdún yẹ̀wò láwọn yẹ̀wò láwọn yẹ̀wò lá. ẹ̀yin ìlú kábíyèsí o. ń bọ̀ àwọ̀lá dẹ́ẹ̀dẹ́ o. ẹ pé kí ló ṣẹlẹ̀. kábíyèsí kí ni nǹkan ọ̀hún. ọ̀tún. kábíyèsí o. ìyálóde. kábíyèsí. òsì. kábíyèsí ọba aládé. ẹ jẹ́jẹ́ mọ̀ pé jagunjagun tá a rán lógun. aláwòrán dà. kábíyèsí. ẹ jẹ́ mọ̀ pé ó lọ sógun ó ṣẹ́gun kò kó ìṣàkọọ́lẹ̀ wá sáàfin mi ṣùgbọ́n mo mọ̀ ó ṣeé ṣe kó jẹ́ pé ọkọ̀ yà nílé ìwọ òsì. bẹ́ẹ̀ni. bẹ́ẹ̀ rẹ wo ẹyin. bàjẹ́ mọ́ ọjọ́. bébí wọlé wọlé. ilé rẹ wo ló ń wọ̀. bébí ọ̀rẹ́ jọlẹ̀ yìí méjèèjì. ọ̀rẹ́ wo ló ń ṣe. kí ló dé kí ló máa kí apá níwájú ọmọ akúnyẹ́ yó. ọ̀rọ̀ bá lẹ́nu rẹ. má fi nǹkan kan lọ mí. níbẹ̀ ni ibi kan náà lẹ́yìn méjèèjì. má nà wẹ́ẹ̀kì sí mi o. má bà kọ́tọ̀ náà fún ọ. àfi tá a wà yé àfin ló bá mi o. ẹyin kí náà fi ń lọ. àfin ló bá mi. ibo níṣẹ́ ibi kan náà lẹ́yìn méjèèjì. àfin ló bá mi. kábíyèsí sọ̀rọ̀ sí ìyálóde ẹ má jẹ́ n bá wọn jẹ o. kí ni bá yẹ̀ wá. èmi ò ń sẹ́gbẹ́ rẹ ní oyè ìwọ. má sọ̀rọ̀ sí ìyálóde o. onísọkúsọ ni ọ. àfin lẹ bá mi o. ìsì bá tiẹ̀ wálé ní ẹ̀yìn ìlú. kọjá àyè rẹ o. ẹ̀yìn ìlú. kábíyèsí. bá a sì wí wọ́n pè àmórí wá. kódà ẹ̀ lẹ́ni wọn àrùn. ẹ̀yin lè ti pè wá ní ìsìn. òun rèé o. mi bá wí fún yín lọ́jọ́ kìíní àná. ẹ ń wọlé sọ́fún ta ló sọ́fún. ṣé à sọ fún yín ni. ẹ̀yin ìlú. kábíyèsí o. ilá èégakugajo nílé lọ. bẹ́ẹ̀ni kábíyèsí. kábíyèsí bí lábá gajo nílé á gé. kódà wọ́n bẹ̀ lórí. tí ó bá rí bẹ́ẹ̀ aláwòrán dàárí mi ò ní gbìràn ìlú yìí agbónámọ. ẹ pé èmi ọba aládé sọ bẹ́ẹ̀. kábíyèsí o kábíyèsí o. kábíyèsí o kábíyèsí o. kí ló ṣe wọ́n. o ṣe ní sí o. kí ló ṣe wọ́n. àṣírí yìí tú àbáṣírí yìí o. ẹ má fi ṣe ẹ̀yẹ. gbogbo lórí ọ̀nà tẹ̀ ṣe káàkiri ó tẹ̀ bí ọ̀nà. ọ̀sán kábíyèsí ni. ó ní yẹ̀yẹ́ ìsọ. èmi máa pè wẹ́ ẹ má fi ṣe ẹ má fi ṣe ẹ̀yẹ. ó ní yẹ̀yẹ́ alẹ́wà dáadé. òun rèé o. ó ní yẹ̀yẹ́ ìsọ. èmi ló yẹ ìsọ fún yín. kùtà ẹsẹ̀ lọ́jọ́ kí ló máa ká ẹgbẹ́ níwájú ọmọ ẹsẹ̀ rẹ̀ rèé ń ta. èmi. mi bá wí fún yín lọ́jọ́ kìíní àná. ọkọ̀ wo ni bàbá rẹ sí. mi bá wí fún yín lọ́jọ́ kìíní àná. ọkọ̀ bá sọ̀rọ̀ bàbá mi. mo pè lówó ojú rẹ o. kí ló ṣe wọ́n. o ṣe ní sí o. kí ló ṣe wọ́n. àṣírí yìí tú àbáṣírí yìí o. olúwa mi o. bàbá o. ara olóò bàbá máa tẹ̀lé jẹ́jẹ́ o. kò ní bàjẹ́ fún yín. bàbá o. ilẹ̀ lárí ẹ̀ tẹ́ pẹ́. òde ẹmu tá à ń lọ yẹn olúwa mi wọ́n gbà pé èèyàn kan wọ bẹ̀. yóò dùn gbogbo kan sí. lọ́sẹ̀ ìròjẹ́ mu yìí tá a lọ níjọ́ ní ìbẹ̀rù lọ. olúwa ìwọ náà rí ó dùn yàtọ̀. bàbá o. kí ló lọ òde ẹ lọ tán. ó lè sọ ìṣẹ̀lẹ̀ ayé. bàbá o. wọ́n wá wo bọ́ ṣe ń fowó dára. báwo lè bàbá. bàbá o. ṣé ẹ rí lóde tèmi òde tá à ń lọ lé ní ẹ rí yàtọ̀ gbọ́gbọ́ ọkọ̀ sí ẹ dáadáa mi.
àní gbogbo ọkọ̀ sí. Má ṣe máa ń fẹ́nu. Ayọ̀ lọ. Èwo ní iná dún níbẹ̀ ń àjà fún ọ gbá lẹ́nu rẹ. Ó tó ìfilẹ̀ ọ̀fẹ́ fi mí kọ́rọ̀ sọ ni. Adéṣẹ́wà tẹ̀ rí ọ. Bí ìbá ń ṣe àìfinipé ní àìfihàn tí máa ra òkú sọ́bà tẹ́wọ̀ ṣé ọwọ́ àpò ò rí mi pẹ̀lú mo ti tó ìnàfẹ́ dàpọ̀. Olúwa ló fún wa. Ọ̀pọ̀ rí mi. Ọ̀ rí mi. Bàbá rẹ tọ́jọ́ bá nù lù yìí bí n bá ń bọ̀ bí bàbá rẹ bá ń bọ̀ òun ni ọ̀pọ̀pọ̀ kí mi. Bàbá mi. Bẹ́ẹ̀ni. Bàbá mi. Bẹ́ẹ̀ni. Bàbá mi láàfin. Á dáa fún ọ. Ìyún ilé mi. Tí ọba ìlú wa ló fẹnu pè báwọn, á yẹ ọ́. Ní bàbá mi náà. Ògúndìmú. Bàbá rẹ. Ní bàbá mi náà. Òwe. Ní bàbá mi náà. Àní mo wí. Arọ́ba tí lọ bá ń pa, ní sì fẹjọ́ rẹ̀ fún bàbá mi láàfin. Ọ̀tẹ̀ wá dà. Ṣọ́ra arọ́ba fín lọ bá pa gan-an ni mo fẹ́ gbọ́. Ń sẹ̀ wá wù arọ́ba fín báyìí. Níyì tó wá wí o, wọ́n rọ́ba fín. Ẹyẹ ẹ̀ṣọ́ kílẹ̀ ló ṣe. Ẹ pé kí ni ó jẹ, mo fẹ́ rọ́ba fín. Kíni. Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí. Ọba ń kí ọ, orí yín yọ ọ. Bàbá bẹ́ẹ̀ là ń bí ni bàbá. Ṣé bá a ṣe máa wòrè kábíyèsí? Ọmọkùnrin yìí tí ó fi dàrú mọ́ wa lọ. Ọmọkùnrin wo? Àtọmọ ẹ̀. Ọmọkùnrin wo? Tàbá ní ká tún máa sọ̀rọ̀ báyìí yóò jẹ́ Aláròyé dà ló máa dárúkọ. Ta ni ìbàjẹ́? Ta ni ìbàjẹ́? Tòrójójú bí ìbá Saláròyé dà, ta ni ìbàjẹ́? Ẹ fọmọkùnrin yìí. Fẹ́mi sẹ́wọ́ sí oyè. Ẹ̀ẹ́dẹ́kun ta ni ń dàrú? Adéṣẹ́wà. Tí o bá sọ ta ló jẹ́? Ta ni ìbàjẹ́? Kábíyèsí o. Ó sì sọ̀rọ̀. Ẹ ní sùúrù. Kí ni tó ṣẹlẹ̀ gangan? Ẹ ní sùúrù sọ fún kábíyèsí. Ẹ ní sùúrù. Ẹ fọkàrà yín balẹ̀. Kí ni tó ṣẹlẹ̀? Kábíyèsí o. Ọba Aláwòrè dání o. Ó dáwọ́ tẹ̀lẹ̀ lára ọmọ ọba. Ọmọ Aláwòrè dà. Ó tàbí ọ̀tán àti ìkọ́kọ́ ilẹ̀ ìfọ́tíṣẹ́. Ìyálóde. Àbọ̀ rí gan. Àbàlẹ̀ jẹ́ gbọ́dọ̀ lẹ́nu wọn. Adéṣẹ́wà mi. Adéṣẹ́wà tèmi. Adéṣẹ́wà ìyá wa. Kábíyèsí. Àgbà tẹ́ ẹ fi tiyín tẹ́ fi bà tèmi jẹ́. Eléèdùn àwọn tutù ẹsẹ̀ tí ò ní bàjẹ́ láyé. Olórí ẹ ṣe pẹ̀lẹ́. Ẹ̀yin ìlú. Kábíyèsí. Kábíyèsí o. Kábíyèsí. Ẹ̀yin náà fara balẹ̀ ẹ gbọ́ bẹ̀rẹ̀ wíwí omi. Ti ń bọ̀ lókè tí ilẹ̀ ò gbà. Èmi ò gbàgbọ́. Kábíyèsí. Ìwé wọ́n yẹ kù. Kábíyèsí. Bẹ́ẹ̀ ni. Níbo làwọn ọmọ yìí sọ? Àgbọ́yé lohun tó ń sọ kábíyèsí. Ọ̀tún. Kábíyèsí o. Kábíyèsí. Ọ̀tún ìlú. Kábíyèsí. Kò ní jẹ́jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀yin ọmọ. Kábíyèsí o. Ẹni bẹ́ẹ̀ ṣe rí ló bẹ́ẹ̀ ṣe wí ni. Bẹ́ẹ̀ ni kábíyèsí. Àlàyé wọn yí kí. Wọ́n tó bá dẹ̀ wá rí bẹ́ẹ̀. Kábíyèsí. A jẹ́ pé ewúrẹ́ ọba ló mú nǹkan ọba jẹ. Ewúrẹ́ ọba. Jọ̀wọ́tẹ́. Ọ̀tún. Jọ̀wọ́tẹ́. Ewúrẹ́ ọba. Ìyálóde. Kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Ọ̀tún. Ewúrẹ́ Ọ̀rọ̀ ọba. ló mú. Ó mú ṣu ọba jẹ.
ọ̀tún ìyálóde ọ̀gbẹ́ni sọ̀hún. kí lẹ fẹ́ sọ ìlú àìdè bàlú yìí. ìlú wa ibi ọba bàlú dé ọdọ wọn yí bẹ́ẹ̀ àti jẹ́ ó bàjẹ́. tí a ti pè wọ́n sàgbà lábàbà. yóò bá ti tọwọ́ yí bàjẹ́ àmọ́ dúpẹ́ ṣùgbọ́n mo mọ̀ pé àwọn tó nílé ayé ò ní fún. ẹ ọ̀rẹ́ mi ẹ mọ̀ wo bí ẹ ṣe nàkàn ní palayo yóò àmọ́ wò sùn bí kábíyèsí wa. ẹnu rẹ pọ̀ sórí ẹnu rẹ tó pọ̀ ń fi gbẹ̀mí rẹ bí lónìí. àmọ́ wò ṣe náà mọ̀ wò sùn bí ìgbà tá láwòrò ìdà tó ṣe fi tipa tó fi dábà lẹ́rọ bá. wá sóòyà wò láyéláyé rẹ mọ́ fi mi wé kábíyèsí ni ṣé wọ́n mọ̀ kí kábíyèsí bomi àpò ni kábíyèsí gọ̀ nítorí tọ́wọ́ bá gọ̀ ni wọn ò ní yan kó o ní fipá bọ́mọ kábíyèsí ọmọọba ìlú kan fipá bá lájọṣepọ̀ kí kábíyèsí wa dákẹ́ kó wọn máa wò bí ẹni tí ìyàwó ọ̀run dà láàmú táwọn àárín kankan sí. gbogbo wa la mọ̀ yún pé kábíyèsí gbọ́ ṣùgbọ́n ọ̀rọ̀ wọn ò gbẹnu rẹ. ó gbẹnu mi ìgbà tí mo ti wá sí kan tó ṣe sí. ó mọ nǹkan tó pa lẹ́rìn-ín àní láàárọ̀ ẹ̀ ṣe ni mo kọjá wájú kábíyèsí ní kábíyèsí wa ń wò sùn lẹ́nu tó pa. ìrònú dorí àgbà kò do. ní mo kí kábíyèsí ò dáná. bó lè dáhùn bó ló ṣe dá olóhùn. níbo náà ti jẹ. ìwọ́n ń pín kábíyèsí bá lóhùn gbogbo ní. ọba ilé ò bá kankan lórí gbogbo. ọmọ rẹ̀ ń yóò ṣe máa yẹ̀dí káàkiri abànú. kí ló wò lédè ìjọba ọba wo já gbọ́ lẹ́nu rẹ ó pẹ̀lú túbú. kò lè pẹ̀lú túbú ṣé eléyìí tó fi ipá bá ọmọọba lájọṣepọ̀ dákun ibo ló wà síbi wà fún ibẹ̀ nílé rẹ̀ tí ń jayé ọba kí lè rí ṣe sí kò sí. ó tún fi tàn kẹ́rẹ́ ó tún fi ń jiyàn. ẹ̀dùn ṣé torí ọ̀rọ̀ kábíyèsí tá à ń sọ tó ṣe sáré pa ńlá yóò báyìí. ṣé ò yà wò lè ṣe kí ló ń tuta. a tuta ni. bó o bá tuta ayé rẹ ó ta. ayé ẹ wọ́n lè pè. Àyọ̀ká ọ̀rẹ́ mi. ọ̀rẹ́ mi ìwọ ni sí ò sí kí mo rí ọ. ìyá mi ló kú bẹ́ẹ̀ mi lẹ́kọ̀ọ́ ní òkè odò mo wá ní kí n yọjú sí ọ. o ṣé mo dúpẹ́ o ṣé o. o gbọ́ nǹkan tó ló ṣẹlẹ̀ nínú ìlú wa yìí. ọ̀rẹ́ mi bá ń sọ̀rọ̀ kí ló ṣẹlẹ̀. wọ́n ní ọmọ aláwòrán idà ó fipá bá ọmọ kábíyèsí ní àjọṣepọ̀ ní inú ìlú wa ṣó o gbọ́ ni. ọ̀rẹ́ mi àkúkú gbọ́ kí là á ṣe ikán kó yẹ wọ́n rè ní nítorí ẹni bá ti yẹ ká fún lóyè káàbà ti fún kójú wọn ṣe mọ́ rírè ní. mo sì ní kábíyèsí ò rọ́rọ̀ sọ. ọ̀rọ̀ wo ló ń bẹ lẹ́nu lójú kòkòrò rẹ̀. kò lè rọ́rọ̀ sọ kábíyèsí ò rọ́rọ̀ sọ tó bá sì jẹ́ pé ẹlòmíì ni kábíyèsí ó ti sọ̀rọ̀. ọ̀rẹ́ mi ṣàpàdé rẹ mọ́ torí pé wọ́n sọ pé ọmọ aláwòrán idà ó mọ́ bàlẹ́ àwọn obìnrin ìlú wa káàkiri ni. ìwọ náà mú mi mẹ́rin kọjá yé mi. ọ̀rẹ́ mi ò wá jẹ́rìí mi ikú bá fi lè mú mi kí mo jáde nílé lọ sódò kí mo tún wá sọ́dọ̀ rẹ bó mo tún mí lọ. ọ̀rẹ́ mi mo rí ẹ náà mẹ́lẹ̀ báyà mi rẹ̀ kọ́ o. ọ̀rọ̀ luwa yìí àfi kó luwa kó ṣàánú wa. wọ́n bá ti jójú kòkòrò nígbà yẹ ká fún nǹkan wọn mọ́ fún. àdúrà tí mo gbà fẹ́lẹ́ dà pé ó jẹ́ kéré òkú ọdún yìí ọ̀tá bòrúkọ láti ní gbogbo ìgbèríko yìí ọmọ rí kankan bẹ́ẹ̀. ẹ ká gbìyànjú ká ṣe lè ká ṣe kíá ká ṣe kíni léyàánù ló ṣe náà bàbá. gbogbo ọfẹ o. gbogbo rẹ̀ lórí náà. ẹ ǹlẹ́ o ẹ̀yin àgbẹ̀rù kọ́kọ́dúndé. ẹ bá káàbọ̀. kílò adé ẹ fi gbogbo ogún ọdún roko ní òsàsírì ìrẹyọ kan béèyàn rí gbogbo inú oko látàárọ̀ àlè lọ́gẹ̀dẹ̀ yọ̀ọ̀kan àbí ìbẹ́pẹ. ẹ dákun ta ni yóò. níta ni ẹ pẹ́ rèé yàn. aláwòrán dà bàbá wa. àwọn ń ṣiṣẹ́ nínú èyí sì kẹsẹ̀ ò sí lẹ́sẹ̀ ṣẹ̀ṣẹ̀ ìyá bí ìlàbẹ̀rẹ̀ ẹni pé kí ni dúró ná sẹ́bọ̀ ọ̀sẹ̀ rí iṣẹ́ tó nǹkan ó burú tí wọn náà tó bá gbọ́ kọ́ kọjá sóko. oró gbalẹ̀ àṣẹ. ṣé kátẹ̀ wá gbọ́ wípé ayé tí bàbá jẹ a mọ̀ pé ayé bàbá ò dáa mọ́. gbogbo ìlú sì mọ̀ pé orí bàbá rẹ̀ ò pé láàbù. ṣé ìwọ ọmọ lásán náà tó ilẹ̀ kò rí pé bàbá mi ò nǹkan dá ń ṣe ìwà burúkú lẹ̀ ń ṣé kò wá yẹ kí ìwọ ọmọ kọ́ lè sọ pé bàbá mi ò ẹja tùlú ṣe o. bàbá wa aláwòrán idà. iyún bàbá tèmi. ó jẹnu ẹ lọ. ẹ̀yin ẹ̀ṣọ́. wọ́n pé bílágbá gajò nílé lọ nǹkan. àmọ́ àtẹ̀dá ni olúwa mi.
jayé lóko bí àwọn ìjòyè ní. Àwa ń jayé lóko bí àwọn ìjòyè ní. À ń jayé lóko bí àwọn ìjòyè ní. Orí ọ̀kẹ́rẹ́ orí àparò tí ń lọ́kùn. Bèrè lórí yan. À ń jayé lóko bí àwọn ìjòyè ní. Bàbá o. Níbo tani? Ẹ dúró bẹ̀rẹ̀ ẹ dúró. Kí ló ṣẹlẹ̀? Múdi o. Kí ló ṣògùn ni o? Múdi o. Èkó ni. Bàbá o ẹ pa wá o múdi o. Lóògùn afẹ́ o. Jẹ́ ti bọ́. Àti ní ìlú náà ní bàbá. Bàbá múdi. Bàbá. Kí ni àgùntì yìí mú ṣe? Bàbá ọmọ yín ni o. Omi náà kó wá láwà. Láàrin tí ń ṣiṣẹ́. Àdédé láàrin táwọn ọmọ yín wọlé. A ń ṣe rò pé bóyá wọ́n fẹ́ ra ọ̀gẹ̀dẹ̀ àti wọ́n fẹ́ ra iṣu ni. Pa wọ́n sì máa búnú bàbá. Ẹ wò gan. Òkú dì í mú. Òkú dì í mú dà. Bàbá. Bíbẹ́ ni tó bẹ̀rù àtẹ́lù yìí. Ó pé ti bàbá mi bò nínú ìwé. Èmi ọ̀bẹ yí ẹbí sí ọ̀rọ̀ ló sọ. Èmi ọmọ abẹ́rẹ́ ojú ojú ọmọ ọ̀tẹ́ bí yá. Lọ nígbà wo mo ṣe jẹ́. Èmi kẹ́nẹ́kẹ́nẹ́ bá fún kẹ́nẹ́kẹ́nẹ́ tó ń bọ̀. Ó bá wá di lọ́jọ́ ọjọ́ mi ò kú. Bó bá dọjọ́ ọjọ́ mi, ti lábọ̀ wọ́n nídìí ká máa rú fìlà tẹnu. Òkúta. Bẹ́ẹ̀ni. Yàtọ̀ tó wá. Aláwòrán náà ìkọjá ìṣe yóò dá o. Ìkọjá ìṣe yóò dá o. Ìbọn pàtàdàmú bàbá yín nílẹ̀ yìí. Agbọ́n! Ẹ kò tí ì jáde kà sí. Bàbá àdàpọ̀. Àyìnkẹ́ ọ̀rọ̀ olúwa yìí ṣé kò wá tójú sí mi báyìí. ọ̀rọ̀ olúwa yìí tójú fún mi o. Ó tiẹ̀ wá lágbára. Àlàó ó dẹjà kó kí wà. Èwo wọ́n láṣojú ẹ̀ tó wá kọ́ ẹ lọ́bílẹ̀. Wá tọmọ kan tó ṣẹlẹ̀ ọ̀rọ̀ ìlú ìwà ẹ̀ òun náà là ń sọ ọ̀rọ̀ bàbá olówó àti kábíyèsí bóyá bàbá olówó ló wá ń darí ìlú bóyá kábíyèsí ló ń darí ìlú àti ẹ̀mẹ́ni tó wá ń pàṣẹ nínú àwọn méjèèjì àlọ́ àbí kí ló ní mo sọ. Yóò dára fún jàre nígbà tí ọba ti ń gbà lọ́wọ́ olówó báwo ni olówó ṣì ní máa darí ọba wa tá fún wa ní ààfin. Mo ti rí méjèèjì lẹ́sẹ̀lẹ́sẹ̀ gan mo ti mọ̀ pé òfófó náà ní fẹ́ yá ṣe. Àdìgbò tí obìnrin kẹ̀kí tó kùnrin àjòjì ní àti ìmọ̀ká àjòjì ní àlùdù ìdàrẹ́ o. Mi lọ sí òkú ìdàrẹ́. Àjòjò kí ń jọ láàlú. Àjòjò kí mọ̀ fún. Fílẹ̀ bẹ́ẹ̀ ni tẹ̀ ṣe rí. Àlàó má dá lóhùn já lọ tiwa ìlú yìí ó máa dá. Akúdà náà ni àdúrà wa náà ni arókú dá. Ìyálóde rè Ọ̀sẹ̀ òye ẹ̀nà ń wá lọ ní ọ̀nà láńkó. Ìyálóde ìlú yìí ti sún mi o. Bíi ti bò. Aláwòrán dà ti dàlú ìlú o. Kábíyèsí ń gbà ẹnu kábíyèsí ò lè sòdodo mọ́. Ó ṣe ń gbá tí ọmọdé ní gbẹ́ tí àgbà. Nímọ̀ àwọn ọmọ ọlọ́mọ tí ń gùn wọ́n gàràgàrà tó ló nágbára. Ó ṣe ń jayé fàmílétè lóde ìlú yìí. Ó ti sún mi o. Ní fìbọn ń dẹ́rù bọmọdé ní fìbọn ń dẹ́rù bàgbà. Ìyálóde ó mọ̀ ṣe wá. Ọ̀sẹ̀ òye Ìyálóde. Mi bí awí fún yín lọ́jọ́ kìíní àná. Àwíwíwí ẹlẹ́ẹ̀ni gbọ́ mú fọ̀fọ̀fọ̀. Ẹgbẹ́ ò ní gbà. Mo gbẹ́nu sílẹ̀ mo tún fẹnu kọrin. Níṣe ni gbogbo yín kí wọ́n di ihò etí mi bí mo sọ fún yín. Ènìyàn tí bá ń bẹ lórí ilẹ̀ alààyè tí ò tí ì dépò ọlá ìwà oníwà ni ó mọ̀ ọ́n. Ní kété tó bá dépò ọlá agbára di méjì. Ènìyàn lówó ẹ tún wá gbé sípò ńlá. Níjọ́ wo ni ò ní ṣìwàwù? Òdodo ọ̀rọ̀ Ìyálóde. Ọ̀nà wádà táláwòrò ọ̀dà ò ní máa jayé fàǹlétè tutọ́. Ìyálóde ẹ̀yin náà ìyá wa. Ọgbọ́n ògùn la ó dá sọ̀rọ̀ aláwòrán dá. Tó ẹ wá gbọ́ o ọ̀nà àbáyọ kan tí mo mọ̀ tó wà ní bọ́ba wa bá ṣe tán láti sòótọ́. Ẹ sọ fún ènìyàn ẹ̀ka kó dẹ́kun iṣẹ́ ibi
ẹsẹ̀ fẹ́ni tí hùwà àyà pé n tó ń ṣe yìí ò dáa bó bá ti ṣe tán àti sọ ló bá tàn. Ìyálóde ẹ̀rù ń bà bàbá wò pé jagunjagun ni yóò jọ òun ẹ̀rù ń bà bàbá. Òsì òye wá gbọ́ ńgbà ọba wa ti jẹ dòdò ẹnu rẹ̀ ò tún lè sòdodo mọ́ ṣùgbọ́n igbó dẹ̀mí lójú ni wípé ìlú yóò ní í bàjẹ́. Kò nítorí mi náà bàjẹ́. Kàkà kó wá bàjẹ́ ẹ̀yin tó kù díẹ̀ káàtó ẹ máa ràn. Ìyálóde. Ìbọ̀. Ìyálóde. Ẹ fojú tó. Ajọ́ ni ìlú ni Ìyálóde. Báyìí ni ó bàjẹ́. Ìyálóde. Kò lè bàjẹ́. Ìyálóde. Kò lè bàjẹ́. Ìyálóde. Aya mi, ó rí rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ ní ìlú yìí. Ọ̀rọ̀ ò yé mi náà ogun lọ́tún ogun lósì olóko ò lè ro gbogbo olódò ó tiẹ̀ mọ̀ pé ṣé ìlú tó lóba tó níjòyè tó lórí bẹ láàfin. Baálé mi ẹja ṣe ní kánmọ́kánmọ́ kábàálé tètè délé o ìlú wa yìí gbẹgẹ́ o. Inú gbọ́dọ̀ tiẹ̀ wáyé ó yá ká máa lọ kíákíá. èrò yéyéyéyé o. Bàbá mi, wọ́n ti lé lè. Má fún ọba àrìṣà. Bẹ́ẹ̀ tí ń rí. Má fún ọba àtàlà. Ọmọ ìwé kan mo pè gba ìwé ní jẹ́mi lójú ọlọ́. Ìbà bàbá, ìbà yèyé. Ìbà ṣe bàbá. Ìbà olúwo. Ìbà ṣe. Ìbà pènà. Ìbà ṣe bàbá. Àfi bí mo dá ṣe o. Kóró máa ta ìgbà o. O kì í dọkùnrin o dọkùnrin léyìí. Níbi mo ti tó bàbá mi. Wọ́n ní bí ọkùnrin ò tó. Wọ́n ti fẹ́ dọkùnrin. Akọ̀yàré iṣẹ́ méje tó kọ́kọ́ ṣe ni màá ti kọ́. Tóò nìkan tán méje. O ní màá ti wò. Tó ti rí bẹ́ẹ̀. Ó nìkan tán. Bó bá ti gbá orí ẹ̀ lẹ́ẹ̀mẹ́ta wọn àmì lórí rẹ̀. Bó bá ti gbá lè ṣe ní ìlú. Bó bá ti kan orí ẹ̀ wọ́n máa rí gbogbo ara ẹni wọ́n á yọ lórí ẹni bó bá tó fi gorí padà bó o bá pàdé àwọn àgbàlagbà sábà níbo ló lọ bó o bá ti kan gbogbo wọn àti wọn àgbò. Èmi lọ́ba ọba kan wà lórí ìtàní èmi aláwọ̀ rẹ̀. Bàbá mi. Èmi gan ọ̀sán máa lè mọ ọjọ́ yìí bà mí. Nígbà akọ̀yàré lóbè mi ṣe máa ń lò ó. Ìyá ìgbà tẹ túlétúlé tẹ ríro eléyìí. Ẹ̀mí aláwọ̀ rẹ̀ òní túlẹ́túlẹ́ jẹ́ kó. Bàbá mi o. Gbogbo tó bá dáwọ̀ ní tàgá ní òfin tó. Ẹ̀yin ló fi jọ. Ayé àti máa láwòrò. Ọba mi lè. Wọ́n fi máa máa rọjò láwòrò. Ọ̀pọ̀ ọ̀pọ̀ máa láwòrò dé. Ẹ ṣeun bàbá mi. Ẹ ṣe o. Bàbá mi bọ̀ bọ̀. Esogun. Tanu. Esogun o. Tàmọ̀ jẹ lówó. Àìtorí gbígbó pàjá ẹnìkan torí kí n wá mi àìtorí wèrèwèrè kò púpọ̀ tọba jẹ bí ìpèsè mi ní ìpàdé gbọ́dọ̀ kójọ àlọkà. Omi tẹ ìwọ̀gbìn mi lẹ́nu. Àlọ́ká ilẹ̀ ìpọ́lọ̀. Mo délé náà mo bá gbára mo délé òrùn mo bá gbára àti náà tó rùn wọn lágbára kan lọ́nlò òjò nìkan ní poró ọ̀pẹ̀lẹ̀ gbogbo kan tí máa ń bẹ lára yìí ó máa bọ́ta ó máa bọ́ta. Bàbá mi ẹ̀yin àti tani mo ní kó padà sípò ẹ̀yin àti tani. Ọmọ àfi gbà ní mo gbọ́ o. Ọmọ aláwòrán rà. Àfi gbà ní mo gbọ́ o. Àfi gbà ní mo gbọ́ o. Ìṣẹ́kù ìṣẹ́kù
Gbogbo wa ló dùn. Wọ́n ti ń gba àbúrò ẹ̀ fún àwọn gbélé wa. Wọ́n rò ó sí wájú padà. Sí ogun. Gbóhùn tí bàbá rẹ̀ wú o. Gbóhùn tí bàbá. Àwọn ní dání. Àwọn yẹ̀yẹ̀. Bàbá wọn sì ń bẹ lẹ́kọ̀ọ́ lẹ jáde. Ó wá jókòó lé ẹmu. Àdìmọ̀tẹ̀lẹ̀ ó yá bàbá wọn lé. Kò tiẹ̀ wá síbẹ̀ mu lọ́wọ́ wọn. Àkóṣe wọ̀ lérò rẹ̀. Bàbá rẹ̀ ò jẹ́ méjì. Ọba rọ̀ lápá. Ọ̀nà bàbá rẹ̀ lóògùn. Ògùn bẹ. Ọba ṣì jẹ́ ń tà. Kò ní dá fún ọ. Bẹ́ẹ̀ ni, ká dá fún ọ. Ká dá fún bàbá rẹ̀. Ká dá fún bàbá rẹ̀. Bàbá mi lówó ni. Bàbá mi sì lóògùn. Àtògùn ilé bàbá mi mọ bá. Jẹ́wọ́mọ̀. Níwọ̀. Jẹ́wọ́mọ̀. Gbéjẹ̀ sí. Àbí n sọ wèrè dáyán ni. Ẹja sọ dayé ká mọ̀ fílẹ̀. Ẹ̀múlẹ́lẹ́ wọn pẹ́ má para ní síbí. Ọtí pẹ́. Kíni jẹ́ ọ̀rẹ́ mi. Ogun gbélé bàbá mi. Ó jẹ́ sọ dẹ̀dì yẹ o. Kíni mo yìí. Ilé ẹmu la wà o. Bàbá sọ mí dàdí ẹ ká dá fún bàbá. Ogun ni mo. Bàbá mi. Bẹ́ẹ̀ni. Aláwòrán dà. Bẹ́ẹ̀ni. Ṣé bó ti ṣe? Wọ́n fẹ́ rúpọ̀ oyè. Wọ́n wá yan wọ́n jayé fàmí létè ká dá fún lẹ́ẹ̀kan sí. Sọ wá ní ìtọ́sẹ̀ yìí. Ọ̀pọ̀ sọ bẹ́ẹ̀. Lẹ́yìn ìtọ́sẹ̀ yìí ọ̀pọ̀ bẹ́ẹ̀ mọ́. Àti ẹ̀ ní sùúrù. Bẹ́ẹ̀ bá kì í ṣe aṣiwèrè ọba wa. Ẹ bá ní ọba yín nù. Aṣiwèrè bá bá rẹ jóye. Ẹ sọ. Ká dá fún bàbá rẹ. Egun burúkú ti ṣe. Àbí sọ kiri burúkú ìdádì yẹn. Jẹ́sọ̀ nìkan. Sọ mi dàdí ẹ ká dá fún ọ. Ká dá fún bàbá rẹ. Ká dá fún ẹ máa wò ló dájú rẹ. Ó rí mi wò bí rẹ. Ọṣẹ bẹ̀rẹ̀. Lémi, bàbá rẹ ò lówó òtòṣì bàbá rẹ. Àwa náà kù. Jagunjagun sì ní bàbá mi. Ká dá fún ọ. Bàbá rẹ tó jẹ́ pé lọ́wọ́ kọ́ ni wọ́n lóògùn. Ọ̀nà tàbí bàbá rẹ yára. Ká dá fún. Lémi. Èsì ògùn má jà. Ká dá fún. Ká dá fún. Olórí ibú ọ̀ṣẹ́ dúró. Kílẹ̀ tábí ìnáni ìkẹ́. Ọ̀ṣẹ́ dúró. Ìnáni ìkẹ́. Àwa sí wèrè gbogbo. Kò ní dá fún yín. Sọ́ọ̀rí kan dára mo sọ pé wò ròdọ́ mi lónìí. Ọba ti sí mi lẹ́kìn ní. Àbùkù ní ọkọ mi. Kí ni burúkú ìjà? Mo bá nìyàn ní ìkànnì. Òkú ni mú. Ọba sí mi lẹ́kìn ní. Ṣé mi ò jẹ́ ọdí kan dálẹ̀? Ọmọ ọ̀la. Wọ́n sọ fún ọ pé wọ́n fẹ́ wáìdè mi. Àbùkù ní. Pẹ̀lẹ́ bàbá mi. Bó wa ni báyìí? Gbogbo àwọn oró olóde ojú ti ń jáde. Ẹ sọ̀rọ̀. Bàbá mi. Ọmọdé ọmọ ogun ń pè lẹ́fọ̀ọ́. Màmá ikú tó pàyà àkókò ọmọ tó bí adi tó bí sọ ẹ̀rù ọ̀bà mi ọmọ pé ọkùnrin mẹ́jọ àtàbọ̀ ní màmá àwọn tí ń bẹ lẹ́yìn ọ̀fà òjòjò torí nígbà tí wọ́n bá ń bínú tó o fẹ́ jà tí mo ní ọmọ jà tèmi yé mi o ṣọgbọ́ torí pé ọmọ onílùú kan ò ní fẹ́ ó tú àwa lọ́lọ́run pòlú ilé lọ́wọ́ gbogbo bínú ṣe bẹ̀rẹ̀ tó ṣe tó kù àwa ni àtẹ̀lúdó ọmọ onílùú àwọn tó ń ṣe jàǹgbọ̀n wọ́n kọ́ bàjẹ́ kí wọ́n lọ ní tiwọn. Bọ́rọ̀ bá rí báyìí tí ó pobiri tó pobiri ọlọ́gbọ́n táwọn bàbá mi máa ń dá sí i ṣọgbọ́ Yorùbá sì sọ̀rọ̀ ó pòwe wọ́n ní kíkó tó pàyà àkókò ọmọ tó bí àti tó bí sọ ọmọ ní olùfẹ́ kó tó. Wọ́n bàbá mi tó bá fi létò oògùn bẹ́ẹ̀ ní agbára jẹ́ wọ́n bí ṣìgìdì kan dá púpọ̀ ń lòdò ọwọ́ ẹ̀ bàbá mi ẹ jẹ́ ń dán kan wò. Má lọ o ṣọgbọ́ má gbèjà ara ẹ̀ àwọn alálẹ̀ ni ó gbèjà ẹ̀ torí ìlú yìí àwọn bàbá tèmi lọ́tẹ̀lú ìdó gbogbo agbára àtàṣẹ ìlú yìí àwa ni wọ́n kó lé lọ́wọ́ kò sì gbọdọ̀ bàjẹ́ lórí wa kinní kan wà tá a ṣe wọ́n ní tí ọgbọ́n bá tán nínú àgbà tún wà mí ìdá
ibìkan bẹ tí wọ́n ràn ọ́ lọ bọ́ ọ bá ti wá débẹ̀ ṣé ò ń gbọ́ mi bọ́ ọ bá ti wá débẹ̀ inú igbó kan bẹ tá à ń pè ní igbó Àjàǹkorodùgbẹ̀ inú igbó òun bọ́ ọ bá ti gbọ̀nà orí òkè méje tọ́ ọ bá kọjá orí òkè méje lórí igbó ọ̀hún bọ́ ọ bá ti wá débẹ̀ ọ wàá sọ bí gbólóhùn méjì mẹ́ta nínú oríkì ìdílé wa o nígbà ọ bá ti kí oríkì ìlú wa yìí àwọn alálẹ̀ ti máa gbé wọn ti mọ̀ pa máa wọn lóde wọ́n bá ti á mọ̀ pé máa wọn lóde òun ọ wàá pariwo tòó ó pé ìyá mi ṣàmọ̀kó tó ìyá mi ṣàmọ̀kó tó ìyá mi ṣàmọ̀kó tó bọ́ bá ti wá yọjú ọ wá sọ gbogbo ohun tó rí ọ sọ fún bọ́ ọ bá ti sọ fún wọ́n wá fún ọ ní agbára tí wọ́n fi gbé ìlú yìí dúró wọn ò gbélé ọ lọ́wọ́ bọ́ ọ bá ti wá gba agbára ohun tó gbà dé ọ ṣẹ́gun ọ̀tá ọ̀rẹ́ yìí òdì ìlú yìí ó tòrò mínímíní eku ó máa ké bí eku ẹyẹ ó máa kó bí ẹyẹ ọmọ ènìyàn fọhùn bí ọmọ ènìyàn àmọ́ kó tó máa lọ ìrora mi po ẹ̀kọ́ kọ́ ẹ̀kọ́ fún mi igbó kílẹ̀ fún bàbá igbó Àjàǹkoro ọ wà á pe ìyá mi ṣàmọ̀kótó ìyá mi ṣàmọ̀kótó ìyá mi ṣàmọ̀kótó ó wí lẹ́ẹ̀mẹ́ta ọba ti àwọn ló ní ìlú yìí àwọn ló kò ní ilé wa lọ agbára àtàṣẹ ìlú yìí ń bẹ lọ́wọ́. Adio Adio kẹ́rì ṣe ọkọ̀ kárí sọ bẹ́ẹ̀ yìí ẹ̀yẹ kọ́ rẹ̀ fàájúrò ojú rẹ̀ kojú rẹ̀ ìlé bẹ́ẹ̀ yìí Adio Adio ọ̀rẹ́ mi olóòfófó ṣe àìkẹ́ kò àti ẹjọ́ ìṣòfófó káàkiri ẹ̀mí ṣòlẹ́ aláwọ̀ olùdásẹ̀ pàdánù ni ọkọ̀ pàdánù ṣá torí òfófó ṣá ẹlẹ́dàá mi ò mọ̀ ṣe òun ẹ̀jẹ̀ ń bọ̀ ṣòro fò ó Adio ojú rẹ̀ yìí lé rẹ́wẹ́ bẹ́ẹ̀ni kan ń lù lóògùn orí yóò bọ̀ ó ṣe. Ebi ẹ̀kọ́ àlàó Àyìnkẹ́ babaláwo ìjà èmọ Àyìnkẹ́ lọ wàhálà ń ṣe nínú ayé o aláwo ìjà ó pa kókó kan ló tún pa lósì ó ti mọ Àyìnkẹ́ lọ àfi kí lédè ara ìgbà wá o láyé mi èmi dá sí nǹkan tí ó kàn mí mọ́ àfi kí Elédùà ó yá gbà wá nínú ìlú yìí. Ẹ bọ́ra àbẹ́yàn. ìdí yín ò jẹ́ lọ sódò rọ̀wẹ́ ìdí yín ò jẹ́ lọ sódò rọ̀wẹ́. Kí ló ṣe
Ṣàngótó ìyá mi Ṣàngótó. Okùnrin ọmọ akéegun sákàyàn ọmọ mẹ́kùn láàyè ó fẹsẹ̀ ẹkùn tẹ̀lé ọba pẹ̀lẹ́ ẹ o bó ló ti wà ní tó gun òkè kínní ó gun òkè kejì orí kẹta ló wà bí mo ti gbọ́ tó ti ń pè mí bó o ṣe pè mí òun bàbá ńlá rẹ ni mo ń pè mí báwọn. bẹ́ẹ̀ ni èyí òkè kínní tí mo gùn òkè yìí lágbára pọ̀ òkè kejì ga gbọ̀ngbọ̀nràn ṣùgbọ́n mo ṣẹ́gun rẹ̀ òkè kẹta tó fẹ́ ju ẹ̀mí mi lọ mo ṣe dá orúkọ tí bàbá mi kí n dá ìfi bára mi bí rèé. wo sórí mi ò gbúdọ̀ gbọ́ orúkọ mi bá torí bàbá ńlá rẹ ni mo ń pè mí báwọn bàbá ńlá rẹ torí èmi tí mo wà ń bí yìí ọwọ́ mi ni bàbá ńlá rẹ bàbá ńlá rẹ tó ti gba agbára ìdí nìyẹn tó fi jẹ́ wípé ìdílé bàbá ńlá rẹ ni wọ́n ti ń jẹ aláwòrò idà látọjọ́ náà lọ́hùn nítorí náà mo ṣetán láti rú ọ lágbára. èyí torí oyè aláwòrò idà yẹn gan ló gbé mi dénú ìlú yìí. torí aláwòrò idà orí kan gbó ìgbà mélòó mo ti sọ fún ọ pé tó bá ti ń lọ tó bá ti ń gbójúde mi kọjá kó má wọn forí rìn ó jẹ́ sọ̀rọ̀ rẹ. Àmọ̀tótó má bínú ṣebí kíbi tí mo ń lọ kó ba lè yá mi ìdí nìyó tí mo fi pinnu pé kí n forí rìn. wo mo wá fò ní tì ọ o ò gbúdọ̀ ṣe bẹ́ẹ̀ mọ́ torí èjò láì tó bá lọ sóde ìjà kó má gbójúde ìjà lọ ní kọjá mọ́ mo fò ní tì ọ o ó ṣe bẹ́ẹ̀ mọ́. èyí ẹ̀yin àti tàbí mi. wọ́n ṣe tiẹ̀ sórí ọmọdé rẹ kò mọ ẹ̀fọ́ ògùn mọ́ ń pè lẹ́fọ́ òdù mo mẹ́ni tí mò ń bá sọ̀rọ̀ mọ́ bọ́rọ̀ rẹ bọ̀. ṣe rí oyè aláwòrò dà ẹ́ ọba ìlú wa ti gbé oyè tó tọ́ sí bàbá mi ó ti gbé fún olówó yìí òun pẹ̀lú ọmọ rẹ̀ wọ́n bá ń jayé fàmí létè ìtútọ́ wọ́n ń ṣọmọ ìlú ṣébà ṣìbò yèyé bí mo ti ń sọ̀rọ̀ orí ìdìbúlẹ̀ àìsàn ni bàbá mi ń bẹ látàrí olóde mákẹran tọmọ rẹ̀ wá fi lu bàbá mi bí mo ṣe ń sọ̀rọ̀ yìí bàbá mi ń bẹ lórí ìdìbúlẹ̀ àìsàn. olóde mákẹran olóde mákẹran wọ́n fi lu bàbá rẹ̀ ẹ ó dáa ìwọ náà lọ lọ bàjẹ́ ìwọ náà lọ lọ kojú wọn ó wàá fi agbára ó fi kojú ìrọ lágbára kan báyìí tó lágbára tí mo fẹ́ rọ ẹ tó bá ti lè gbé lura báyìí ọkùnrin mẹ́sàn-án tí wọ́n ń pè léèyàn kan ni ọ agbára ni o tó jẹ́ pé bó o sọ̀rọ̀ báyìí kan tó bá ti fẹ́ kó ṣẹlẹ̀ ní òṣèlú tó ti gbọ́ wọ́n bẹ̀rù fọkàn rẹ balẹ̀ ó ń bẹ lẹ́yìn rẹ bí ké tó ti gbọ́ tó wá rí ìlú ẹ lẹ́yìn wọ́n gbàlejò wọ́n lọ ń fowó ra agbára olówó fowó ra kú àánú wọn mọ̀ ṣe mí o olówó ń duyè tálíkà ń duyè lóòótọ́ ṣùgbọ́n olówó òjòyè ṣùgbọ́n tálíkà ni ó pa á wọ́n ṣe yọnu tó ti gbọ́ wọ́n ṣe yọnu ìfún ọ ní agbára tó bá rí bẹ́ẹ̀ wò mí. wọ́n rán mi lóde ọ̀páránkásá mo bá wọn lóde ọ̀páránkásá wọ́n rán mi lóde ọ̀páránkásá mo bá wọn lóde ọ̀páránkásá mo bá ọ̀rẹ́ níbi tí wọ́n fìpẹ́ dìpẹ́ wọ́n ní bí ọdún bá jọ tán gbogbo ewéko ní bá wọn yúnṣẹ́ òrìṣà àgbòdìwọ̀nràn nìkan ni kì í bá wọn yúnṣẹ́ òrìṣà àgbòdìwọ̀nràn ọmọ ọ̀yẹ̀kú àgbo ayé àfọ̀fúnfún òrìṣà kì í tọ̀run kú wá sílé ayé kì í bá wọn ròde ọ̀run bọ́dún bá jọ tán gbogbo ewéko ní bá wọn rúnṣẹ́ òrìṣà ó wá ti di àgbòdìwọ̀nràn lónìí o ò bá wọn kúkú àjọkú mọ́. kọ́rin ìjọ ọkùnrin mẹ́sàn-án tó ń pè lẹ́yìn gbó wá léèwọ̀ má bínú débi tó ti ń pàdé aláboyún lójú ọ̀nà wò ó tó bá ti ń bínú lọ́wọ́ ó bínú àbójú débi tó ti ń pàdé àwọn aboyún lọ́nà ó léwu o èwo rẹ̀ nù o sọ ti gbọ́ ó ṣòrí o kárí láì. ṣùgbọ́n yèyé débi mo ti ń lọ yìí ṣé òkè mẹ́tẹ̀ẹ̀ta tí mo gùn kéyìn tún gùn padà. elédùà ò ní jẹ́ ó gun òkè ìṣòro kankan mọ́ ó padà sílùú ní báyìí ó lọ kọjú àṣebi ó mọ̀ lọ ni
kó mọ́ lọ rẹ̀ kó mọ́ bọ̀ rẹ̀ ó ṣoríire kò ní bá láyé fọwọ́ tì í. mo bá ló kúkú ń bọ̀ àkómọ bí ó lọ láti jẹta. ìṣògùn olówó àgbà lọ. èso bàbá mi ń kọ́. bá a mọ̀ tiri náà nù. mebí ṣàdédé ńlá gbúrò ariwo bàbá nù yẹ̀wò bá a ti ní ayọjú sí wọn dídébẹ̀ tá a dé bẹ́ẹ̀ pa ò mọ̀ bóró mọ́. bàbá ẹ ṣàgùn. ẹ̀sọ́ ó dé bólúgbọ́n kò bára jẹ́. bẹ́ẹ̀ni ó dé bọ́lá ẹ̀sà kò bára jẹ́ ó dé bọ́lá ọ̀gbọ́n àga òun náà bára jẹ́. ó dé bá mi lágbára pọ̀. ó tẹ̀ mọ́ra ní tó ṣẹlẹ̀ tẹ̀ mọ́ra ní ó ṣe bí ọkùnrin ó ṣe bí ọkùnrin. ìtúndé bá mi lágbára. bẹ́ẹ̀ ni ó lágbára kí wọn náà bá lè dakọni ni kí wọn náà bá lè dakọni ni. ó nílò láti ké má ké o akọgi ni ọ gbọ́dọ̀ tó jẹ olóde ìtúndé bá mi. gbẹmí ó tẹ̀ mọ́ra ni o kì í ké bá ní ká yẹrí ó ti ṣẹlẹ̀ ó gbà bẹ́ẹ̀ náà ni kò sí ká fẹ́ ṣe sí àbá ọmọ ní kú kọmọ sí àbá gbọ́ tẹ̀mọ́ra ló ṣe ó tẹ̀mọ́ra sí bàbá mi ló mi ṣe. bẹ́ẹ̀ ni kí la ti wá fẹ́ ṣe bá bàbá rẹ̀ lọ níṣẹ́ ó mọ tí ń ṣe tẹ̀mọ́ra àtẹ̀mọ́ra ni o rántí pé akọgi ni ọ gbọ́dọ̀ tó jẹ́ tẹ̀mọ́ra tí yóò mú. ọtí ẹ̀dá báyìí ọmọ bàbá olówó. ìwọ òṣè ọmọ àjàgùn ni. múra oníkú nífẹ̀ẹ́ sáré ara rẹ̀. ìyún lémi. àdóòjà mọ̀. gánà ogun fún mi kẹ́ ń bọ̀ gẹ́gẹ́ bí ìlérí tí mo ṣe fún ọ pé ń fún ọ lẹ́jẹ̀ ẹ̀jẹ̀ tó mú dé o. ẹ̀yin ìyá o ọ̀tún mi àbá dífáfọ́ lálẹ́dẹ̀ àbá òsì mi àṣẹ dífáfọ́ lálẹ́dẹ̀ àṣẹ àtọ̀tọ̀ àtòtìwọ̀n irúgbà ìmọ̀dà dífáfọ́ olóde mọ̀tí wẹ́lẹ́wẹ́lẹ́. èṣù láàdó. ikú mi ṣe lọ́rọ́ tí bó bá kọ̀ láti kọ̀ lá ilẹ̀. mo sọ fún ọ mo ní gbogbo agbára tó lówó bá ní. ikú mi jẹ́ ni. olóògùn ní pa ilé bàbá rẹ̀ yá. wọ́n ta ni lágbára ta ni. bẹ́ẹ̀ ni wájú bá gẹ́ràn ìsàlẹ̀ àgbà gbé bọ̀wọ́ rẹ̀ fún mi. ó máa ní gbé bọ̀ mi wá. gbé bọ̀wọ́ rẹ̀ fún mi. yóò ṣe. ìwọ ta ni lágbára ni. òkàlà yóò lè dùn. títí ìmọ̀jú mo bá gba ìlú ìtọ́jú bẹ nílùú àwọn kékèké. títí ìmọ̀jú mo bá gba pẹ̀lú ìtọ́jú ìfòwò lu àwọn gbọ̀ngbọ̀n. títí ìmọ̀jú mo bá gba láàmú. ọ̀gá ọ̀dọ̀ ibo ló ti kọ́kọ́ jáwé. olùmíkì ló fún mi léwé. ibo ló ti kọ́kọ́ wá gbò. ọ̀sẹ̀ ìbíkì ló fún mi légbò. kí ló orúkọ tó wá papapọ̀ lọ. ìrọ̀ bàbá rẹ̀. bàbá tèmi. àdá fún ọ. ẹ̀yin ìyá mi òṣòro mọ́ ní fìyà apanimọ̀wágún olókìkí òru ilẹ̀. ikú kan ò ní tẹ̀sà lójú rán. mo ti bá wọn fi wọ́n pé mo ti bá wọn fi ra kú. mo débi tí gbogbo wọn tó ti polówó ikú. wọ́n ní kí náà fẹ́ kúkú jẹ. mo jẹ́ ẹnìkan fẹ́ ẹnìkan kúkú jẹ. wọ́n kú lẹ́nu tẹ́fẹ́ yẹn jẹ. ó ní ikú jẹ lórí mi. àti kẹ̀rẹ̀kẹ̀ ikú jẹ lórí mi. ikú fún wọn lómi. Lagi kàkà kí ká ìbùbọ̀. Ìrọ̀ okùn àgbè ní gbàgbé dìde. Bí gbàgbé rẹ̀ bá dà lórí parẹ́. Àdúgbò àpò ìjẹ́ká mọ̀ wíjọ́. Àdúgbò àpò ìjẹ́ká bàbí fọ́n. Ìkú ẹja ní kẹja lẹ́nu. Gbẹ̀bù lẹ́nu. Àbùdá tí ọ̀nà ọmọ náà méjì kálọ. Ó yá ilẹ̀. Kàdá fún. Aláwọ̀ ló dàbí ní oṣù borúkọ rẹ̀. Ikú ni ó kọ́ ọ̀gbìn ilẹ̀ ló sùn. Jáde. Ẹ̀rọ ìgbà tẹ̀ lọ́wọ́ ikú bàbá mi. Kàníà. Ó mà ṣe gudugudu méje yàyà mẹ́ta. Kàlẹ́ ta ni wọ́.
èmi ni èsì ògùn ọmọ Akíntọ́lá. Akíntọ́lá kan náà tá a jọ bu oyè yìí èmi náà di kẹ̀kẹ́ wá bá. ṣé wọ́n rè é wọ́n tí wọ́n tẹ́ bí ẹnu tó ń rọ̀ bí òwe. ọmọ ṣiṣẹ́ mi bẹ́ẹ̀ ọmọ lògùn lákà yìí ọmọ lọ sí mọ́lẹ̀ ọmọ lọ nílé kẹkùkẹkù ọmọ Akíntọ́lá ni wọ́n ó dábàá mi kí Akíntọ́lá. Ṣàngó ò lè parí bẹ́ẹ̀ mo ti ní kọ́ndíṣàn kò jẹ́. Ṣàngó olójú orógbó ẹlẹ́dẹ̀ tó bì. Iná lójú iná lẹ́nu ọ̀dà tí mo lóko lẹ́nu. Alákàtà yẹ́rì yẹ́rì iná lójú iná lẹ́nu. Ó dàpọ̀ ó dàpọ̀. Mo tá tu. Bí Ṣàngó bá wá ń ta wọn wá níta lẹ̀ ló tà wọ́n. Wọ́n máa ká ní wọ́n máa ká sọ. Wọ́n àmọ́ ẹgbẹ́ Ṣàngó olúkòso aláìlú ni. Ìwọ ọgbà. Iná yóò bọ̀ kó máa jọ. Aláwòrán dà èmi ló tàn nílẹ̀. Èmi aláwòrán dà. Ògúnlágà yóò sì mọ́lẹ̀. Onílé tó ń gbọ́gun òkè ọ̀run. Ìwà ní fi ìní fi ẹnu wọn pa. Kí ló fi pa mí? Mo fẹ́ kó bẹ̀ẹ̀ jẹ. Máa yàn án. Àdó inú mi fọ́ọ̀mù. Yàbá ẹ̀. Àdó inú mi fọ́ọ̀mù. Yàbá ẹ̀. Àdó inú mi fọ́ọ̀mù. Yàbá ẹ̀. Àdó inú mi fọ́ọ̀mù. Máa yàn án. Àdó inú mi fọ́ọ̀mù. Àdó inú mi fọ́ọ̀mù. Kàdó gbọ́nú ara wọn. Jáde! Ewọ! Ewọ! Asọ́dọ̀ tètè lórúkọ tẹ́ pé kó àdìgẹ̀rẹ̀ lórúkọ tẹ́ pé àwọn ìyàmí òṣòro ká. Òjì kùtùkùtù orúkọ bẹ̀ kọ́ lórúkọ tẹ́ pé jòdà. Wọ́n ní àpapọ̀ wọ́n ní àmàwọn alẹ́yẹ kí mo láyé. Bí Ṣàngó bá ń ta wọn, wọn á ní kalẹ̀ ló ta wọn. O lè rí mi mú ìwọ ọmọ yìí. Ọmọ Akíntọ́lá! Ọmọ Akíntọ́lá! Ọmọ Akíntọ́lá! Ká ò bá mi lójijì. Ta ló kùnú léyìí? Ẹ bá mi gbé bá omi wá àti gbáàná. Ìgbà omi àti gbáàná. Lójijì. Mo gbẹ̀san bàbá mi. Mo gbẹ̀san bàbá mi. Àfíyá. Àfíyá. Oyún. Wọ́n rán mi lóde ọ̀páránkásá. Mo bá wọn lóde ọ̀páránkásá. Wọ́n rán mi lóde ọ̀páránkásá. Mo bá wọn lóde ọ̀páránkásá. Mo bá ọ̀rẹ́ níbi tí wọ́n fìpẹ́ dìpẹ́. Wọ́n ní bí ọdún bá jọ tán. Gbogbo ewéko ní bá wọn yúnṣẹ́ òrìṣà. Agbòdìwọ̀nràn nìkan ni kì í bá wọn yúnṣẹ́ òrìṣà. Agbòdìwọ̀nràn. Ọmọ ọ̀yẹ̀kú. Àgbo ayé. Àfọ̀fúnfún òrìṣà. Kì í tọ̀run kú wá sílé ayé. Sílé ayé kì í bá wọn ròde ọ̀run. Bọ́dún bá jọ tán. Gbogbo ewéko ní bá wọn rúnṣẹ́ òrìṣà. Ó wá ti di àgbòdìwọ̀nràn lónìí o. Ó bá wọn kúkú àjọkú mọ́. Kọ́rin ìjọ ọkùnrin mẹ́sàn-án tó ń pè lẹ́nu. Gbówálé wọ̀. Má bínú débi tó ti ń pàdé aláboyún lójú ọ̀nà. Wò ó tó bá ti ń bínú lọ́wọ́. Ó bínú àbójú débi tó ti ń pàdé àwọn aboyún lọ́nà. Ó lè wù ú. Èwo rẹ̀ nù o. Sọ ti gbọ́. Ṣé ò sí o? Bàbá. Kódà ilé ọ̀gẹ́rẹ́ àkọ́kọ́ yẹ rí alápò oore táráyé pè lálápò ká. Tàbí bá wà. Ìmọ̀lẹ́ o, ó wọlé. Ọlọ́dẹ gbà mí o. Ẹ gbà mí o. Kábíyèsí o. Ọba fi ọ. Ẹ̀yin ìlú. Kábíyèsí o. Kábíyèsí o. Ẹ̀yin olóyè. Kábíyèsí. Ìròyìn kàn mí létí pé àwọn ajígẹdúgé kan máa kọjá lọ sórí. Lóko.
kábíyèsí èmi mà ti wọ ọbẹ̀ lọ èmi mà ti lé wọn jáde. kábíyèsí àwọn olóṣè wò dá ọmọ mo ti lọ dá ọdún. owó tó ṣe wò dá. ṣé o sí o. ṣé o sí kan. ẹyọ lóye kábíyèsí. ṣé o sí o. ṣé o sí kankan. ó sì pariwo olóyún ó sì wọlé lọ. ìwọ fojú ara rẹ rí. bẹ́ẹ̀ni. láàyè. bẹ́ẹ̀ni. kábíyèsí. ìlú bàbá mi. èèmọ̀ wọ̀lú o. tó dé olójú rẹ méjèèjì ló fi rí. bẹ́ẹ̀ni. láàyè. bẹ́ẹ̀ni. kábíyèsí. èèmọ̀ rẹ. èèmọ̀ rẹ o. àmọ́ gbọ́dọ̀ rírú rẹ. wọ́lẹ̀. nínú tó bá bá tó níjọ yẹn. ó sì rí. bẹ́ẹ̀ni. ó sì dá ọ lójú. bẹ́ẹ̀. ojú rẹ méjèèjì. bẹ́ẹ̀. ẹ̀yin ìlú. kábíyèsí o. kábíyèsí o. ṣé mi ò ti fọwọ́ ara mi bàlú bàbá mi jẹ́. kábíyèsí ṣe bá wí bẹ́ẹ̀ o. taratara. wọn ò fi bàjẹ́ dáadáa. lẹ́nu rẹ. ebi ẹ bá kábíyèsí ọ̀dẹ́ ni kábíyèsí ọ̀wọ́ rẹ̀. ó mà ṣe o. burúkú ti já lu burúkú ti já lu burúkú. ọlọ sànú. látẹ̀ní lọ. kábíyèsí o. a gbúdọ̀ jẹ aláwòrán idà ní bíbá kábíyèsí o. ní ọdún méjì. kábíyèsí. ìdílé àwọn agbéná wojú eégún ni ó sì máa bọ wọn ní ọdọọdún. kábíyèsí o. kábíyèsí o. kábíyèsí o. kábíyèsí o. kábíyèsí o. bẹ́ẹ̀ ti wí ní òrì. àṣẹ́gun. bẹ́ẹ̀ ti wí ní òrì kábíyèsí. Bàbá ṣé àti ẹ̀ wá rí ẹnì kankan tó tiẹ̀ gbìyànjú àti pé òun fẹ́ jí òòṣà ìgbé. kí ni la jẹ́ kí ni mọ́ dánwò kò sẹ́ńjẹ́ dánrù rẹ̀ èsì ògùn aláwòrán dà òòṣà ńlá nù. Bàbá jẹ́ pé òòṣà yìí ní agbára gidi gan nìyẹn. ọkọjá bẹ́ẹ̀ ọkọjá bẹ́ẹ̀ ọlágbára ọlágbára. Ẹ wò ó